àrídunnú ṣé ó fẹ́ kí àrídunnú junior ṣé ó fẹ́ jẹ́ kó máa bá ìyá rẹ̀ ní àjọṣepọ̀ ni àbí ṣé ká ní àrídunnú ó fẹ́ jẹ́ kí àrídunnú junior kí ó fẹ́ ìyá rẹ̀ tó ń ṣe Bẹ́wàjí torí pé eléyìí kò tilẹ̀ fi taratara yé èmi. Ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí. Múfì tí a fẹ́ máa ṣe review ẹ̀ fún wa ní èní ni Àkúdà 2. Múfì actress Yétúndé Barnabas tí ó dẹ̀ wà ní orí Yétúndé Barnabas TV ní orí YouTube. Fún àwa tí a ti wo 1 àti 2, ẹ jẹ́ kí a lọ wò ó. Àti fún àwa tí a ti wo apá kìíní, apá kejì múfì náà ti jáde o. Ẹ jẹ́ kí a lọ wò ó láti fi lè kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́ tí a ti ní lórí tẹ́lẹ̀. Àkúdà jẹ́ sinimá tí ó kọ́ni lẹ́kọ̀ọ́ tí ó dẹ̀ jẹ́ true life story torí pé nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní gẹ́gẹ́ bí ìgbàgbọ́ Yorùbá. Yorùbá gbàgbọ́ pé àkúdàáyà pé ó ń bẹ tó jẹ́ pé ó máa dà lọ sí ibòmíì tí á ti bí ọmọ sí ibẹ̀. Àmọ́ bí a ti máa ń gbọ́ bí wọ́n ṣe máa ń sọ, wọ́n ní tí àkúdàáyà yẹn bá ti mọ̀ pé àwọn èèyàn ti mọ̀ bóyá ìyàwó àbí ẹnìkan ti mọ̀ pé àkúdàáyà ni òun, pé ó máa fi ìyàwó àti ọmọ tí ó bá ti bí ó máa fi wọ́n sílẹ̀. Lẹ́yìn ni ìyàwó máa mọ̀ pé àkúdàáyà ni ọkọ tí òun ti bí ọmọ fún láti ẹ̀yìn wá. Àkúdàáyà jẹ́ sinimá tí ó kọ́ni lẹ́kọ̀ọ́ tí ó sì kọ́ni lọ́gbọ́n. Kí a lọ wo bí Kọ́ládé náà ṣe jẹ́ àkúdàáyà tí ó dẹ̀ sọ fún ìyàwó rẹ̀ Tẹ́mì wípé kí ó má ṣẹ́ oyún òun torí pé wọn kì í ṣẹ́ oyún ní ìdílé àwọn. Àmọ́ tí Tẹ́mì tó sorí kunkun òun àti ọ̀rẹ́ ẹ̀ Mọ́ráyọ̀ tí wọ́n lọ ṣẹ́ oyún. Kí a wo nǹkan tí ó padà gbẹ̀yìn Tẹ́mì àti ọ̀rẹ́ ẹ̀ Mọ́ráyọ̀ nínú Àkúdà 2. Fún àwa tí a ti wo Àkúdà apá kìíní àti apá kejì, ẹ jẹ́ ká lọ sórí Yétúndé Barnabas TV ní orí YouTube láti lọ wò ó níbẹ̀. Bóyá ẹ̀yin ṣe ń ṣe alábàápàdé àwọn fídíò wa fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ bá wa tẹ subscribe button láti fi lè máa rí àwọn movie review ní ìgbàkúgbà tí a bá ń jù wọ́n sílẹ̀. Sì gbàládùra pé ojú, etí àti ọwọ́ èyí tí ẹ̀ ń lò láti fi máa gbọ́, láti fi máa rí àti láti fi máa tẹ subscribe button náà. A gbàládùra pé ọ̀kọ̀ọ̀kan nínú wọn wọ́n ní díbàjẹ́ ní àṣẹ Elédùmarè o. Bó tilẹ̀ jẹ́ wípé actress Yétúndé Barnabas wọn ò tí jẹ́ kó di mímọ̀ fún wa pé Àkúdà ó máa ní apá kẹta. Àmọ́ ẹ tẹ subscribe button ní ìgbàkúgbà tí wọ́n bá jẹ́ kó di mímọ̀ bí ó máa ní apá kẹta kí ẹ lè mọ̀.